وعليكم السلام ورحمة الله وبركاته. Àkí Ọlọ́run ọba. Allahu الله akbar. أكبر. Àfi Ọlọ́run àfi kí Ànábì wa Muhammad. Sallallahu alayhi wa sallama. Mi ò tí gbọ́ o. صلى الله عليه وسلم. Ẹni tó bá wí táwọn èyí tó parí orí táàrù kan lọ́wọ́ àfilẹ́ wa lọ́wọ́ ẹni sallallahu صلى alaihi wasallam. الله عليه وسلم. Àfi Ànábì àfi kí gbogbo àwọn ẹni Ọlọ́run. A kí ọlọ́lá wa lórí ìjòkó. سلام عليكم يا هيمة ديننا. Ẹni tí Ọlọ́run fi ṣe olórí gbogbo Olúṣẹ́yìn. A kí yín. سلام عليكم. Kì í púpọ̀. Ọba tí ó ṣe é fi ṣe fáàrí pé ọba rè. يا هيمة ديننا. Olúwa ló ní kí ojú yín máa tutù. يا هيمة ديننا. Ojú yín ṣe é wò. يا هيمة ديننا. Bàbá wa sẹ́yìn ọ̀fìn sẹ́yìn Ọlọ́run jáde pé sà. أنت آمين. المبارك والمحبوب Olúwa ló ṣe ní alálùbáríkà táwọn ayé wa pè tì í. أنت المبارك. Àlùbáríkà náà máa pọ̀ sí ni. أنت Amina. المبارك Mo fi ń kí àwọn àfa àgbààgbà nílùú sẹ́yìn. والمحبوب وسند. Láláì dẹ́ni kankan sí. Wọ́n ṣe má kì í. Wọ́n ṣe mọ́ kí ajẹ́káwọ́ kí wọn náà o. Ẹ wá ní bínú sí mi nítorí Ànábì wa Muhammad. الله عليه وسلم. Ẹ dákun ẹ jẹ́ ń fi ìmáàmù àgbà kí n fi kí gbogbo wa. أنت Ṣéwù. المبارك. Ẹni tó bá tún ṣéwù yẹn ó máa tún lálùbáríkà. Ṣéwù. والمحبوب وسند. Ló gbé láti ọ̀tún bẹ́ẹ̀ tó fi kárí gbogbo ẹ̀yàn àfa ìlú sẹ́yìn pátá. Ó lọ bẹ́ẹ̀ lápapọ̀. Mo fi àlùkò mo fi kí yín. Kì í. Ọjà ní pẹ́. Amina. Gbogbo ẹ̀yin yàrá dánú Islam kí yín o. Àwọn ìyá aláàánú Èmi ọmọ yín ìmáàmù Lẹ́kí ló ń kí yín o. gbogbo Lẹ́kí. Ẹ dákun ẹ gbá kíkí mi bó ṣe mọ́ nítorí Ọlọ́run àtàlẹ́bù wa Muhammad. Àwọn ìyá náà ti dá wa lóhùn. Ọlọ́run Wọ́n jọ ní tẹ̀yìn ẹ má jẹ́ kọ́ bẹ́ẹ̀ tẹ́. bẹ́ẹ̀ ni. Tó bá tẹ̀ wá rí pé wọ́n wá dìde fúnra ẹ̀. Àwọn oníjẹ̀díjẹ̀dí. Nígbà tí mo tẹ̀ àwọn náà ní ṣéhù. Bẹ́ẹ̀ ni bàbá. Ọkùn Ọlọ́run ní lára mi ni mo kí yín lẹ́ẹ̀kan sí. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún yín. Ẹ̀yin bàbá mo kí yín. Ẹni Àkí yín sallallahu púpọ̀. alaihi wasallam. Sallallahu alayhi wa sallam. Mo kí bàbá wọn ní wàásù tó ní. دام الله آياته. Aláníyàn rí. Mọ̀láyà. Ẹni tẹ́ bá ní kíní kan àwọn òkín gbọ́ wọ́n ní. Àfa tọ́lọ́run dáadáa ní. Inshallah. Àfa tó tún ń pàṣẹ oúnjẹ fún àfa ẹgbẹ́ ẹ̀ ni. Tọ̀wọ́ ẹ sáà mọ jẹun sóun ti yín. Mo débi kan l'Ábùjá ń jọ wò mo wá ń ṣáà àti gẹ̀ẹ́sì kankan. Bàbá wa tù. Yakoyo l'Abuja lọ́hùn. Àkóyókọ́ ọba mi bì kan ó wá tu ọ̀rọ̀ yẹn ó yọ millions. Allah. Wàláì tàlá. Allahu akbar. Wọ́n bá mi pé mo fẹ́ nǹkan yẹn. Allah. Àmọ́ kó lè yá ọwọ́ fast track ẹ̀. Allahu Ó akbar. dẹ̀ pa àwọn tóun láṣẹ ó dẹ̀ ṣe millions. Allah. Ọlọ́njà àdín pẹ́ o. Amina. Ọlọ́njà àdín pẹ́ o. Allahumma Ẹ amin. ti ń ba bò ó ti pẹ́. Ọjọ́ tó ti pẹ́ ní. جميع الناس. Bàbá Alájàdí kò ní bàjẹ́ fún yín. إنك آمين. جميع الناس. Mo wá kí ẹ̀yin olórí wa. Mo kí yín. Àkí wọn. Gbogbo ẹ̀yin olóyè pátápátá mo fi Àlùkùránì kí yín. Ọlọ́njà rí Alájì pẹ́. Àyíkí mo kí yín bí tẹ́ jókòó sí gbogbo ẹ̀yin honourables pátá mo kí yín. Àkí. Mo wá kí Alhaji Tawhid honourable Shina Pella. Ṣéhù. شيو. Ògo àgbáyé. Ṣéhù. Ẹ bá yẹn ṣéwù fún wọn. Ṣéhù. Wallahu yasimuka minan nas. Aya kan náà máa fi kí yín. Aya táfà kalẹ̀ kan pé alladhina yunfiquna fis sarrahi wad dharra'i. والكاظمين الغيظ Aya yẹn ṣe déédéé. والعافين عن الناس والله يحب Wọ́n المحسنين. ní kí n define honourable Shina Pella aya yẹn máa fi qualify yín. وسارعوا إلى مغفرة من Ọ̀pọ̀lọpọ̀ ni ò ربكم. sí ní ipò àṣẹ mọ́ ó tilẹ̀kùn pa ni. Ẹ ní rí wọn mọ́. Àmọ́ ẹni tọ́lọ̀ ń bá rán ló rán o. Olúwa mi ló rán yín. Bí sàrá yẹ ẹ ná yẹn ń gbà tí ó. ينفقون في سراء والضراء. Ìgbà وضراء. tí yóò tún sí ẹ tún nà. في سراء Tó bá kú díẹ̀ ẹ وضراء. tún máa ní àníkínú gbogbo àwọn èèyàn dùn. في Nǹkan tó máa ń fẹ́ nìyẹn. سراء وضراء. Ẹ wá ní ibi tọ́lẹ́rìbù tí ń bínú. والكاظمين Wọ́n ní الغيظ. imam ẹ má jí sòrò ẹ nídìí ẹ.
wàlíkàzìmínà الغيظ ọlọ́run lóró yín bẹ̀yẹn o. والعافين عن الناس ọlọ́run wa ní ẹja filẹ̀ fọlọ́hún. ẹja filẹ̀ fọlọ́hún. ẹjẹ yẹn ti lọ ẹja filẹ̀ fọlọ́hún. ẹja filẹ̀ níjọ́ fọlọ́hún. tí ọ̀nàrìbù sọ̀rọ̀ kan ní gbogbo mọ́tò tí mo fi ṣe campaign mo yọ̀ǹda ẹ̀ fáwọn tí wọ́n tó wà lọ́wọ́ ẹ lọ fi bẹ̀rẹ̀ business. والعافين عن الناس ọlọ́ni wallahu yuhibbul والله muhsinin. يحب المحسنين. ìtorí ẹ̀ lọ́lọ́ ṣe fẹ́ yín sí o Allah. ayé náà wà ń fẹ́ yín sí. alhamdulillah. mo wá fẹ́ sọ̀rọ̀ kan láàrin ìṣẹ́jú mẹ́ta òun náà ni united we stand divided we fall ọ̀rọ̀ ọlọ́run ni o ọ̀rọ̀ ọlọ́run ní ẹja dira amúlù sẹ́yìn ẹja dira mú ká má pín wa yẹ́lẹyẹ̀lẹ. ẹnu wọn bá ògo tọ́lọ́run fi kẹ́ wa lù sẹ́yìn yìí kò sí ní tó gbé mi dé lù sẹ́yìn tó yẹ kí lù sẹ́yìn máa wù mí tí o bá ń ṣe ògo tó tàn káàkiri ayé ẹja àdó tì í. tó wá débi táwọn náà wá pé ọmọ sẹ́yìn ni mí ògo tá a bá ní gbòòrò lẹ́kí tí gbogbo lẹ́kí dàrú pé èèyàn rè èèyàn rè ní lẹ́kí lẹ́kí. mi gbogbo èkó mi Àbújá mi ṣàárọ̀ náà rírẹ́pù mi l'Àbújá ni. ó méjì sí i. àmọ́ irú Honorable Shina Pellar ó sọ wọ́n bẹ́ẹ̀. ó sọ wọn o. tọ́ba tún wọ ọ̀sùn báyìí sá ọ̀sùn mo máa rọ́ kẹ̀kẹ́ ni. ó máa rọ́ ní. olúwa ló ṣe. lọ́n ló ṣe bẹ́ẹ̀. àfi ká pákéjì nǹkan wá lù sẹ́yìn o. bẹ́ẹ̀ ni ká pákéjì ẹ̀. tàrànàbí ni tá a bá fún yín l'opportunity tí a bá lò dáadáa àti padà wá ó máa nira o. ó máa nira bàbá lò dáadáa. èmi àní kékeré ló ń ṣe àti rí mi ẹja rí mi náà tábà ti rí mi ẹ kó wá sọ̀rọ̀ ẹja di nǹkan wa mú o. ẹja di mú. anabi wa Muhammad. sallallahu alayhi wa sallam. Allah ni wa'tasimu bihablillahi jami'an. wa'tasimu bihablillahi jami'an wa la tafarraqu. bàbá aráàlú sẹ́yìn ọlọ́run dọ́wọ́ wa. dọ́wọ́ gbogbo wa. okùn ẹbí wọn ni a má jò já o. ẹ má jò já. wa la tafarraqu. irú okùn tá a sọ náà ni Honorable Shina Pellar. champion. irú wọn pọ̀ nù sẹ́yìn. inshallah. ẹja di àwọn okùn tá a ní ẹja di mọ́ ẹ má jò já. ẹ má jò já o. wa la tafarraqu. ẹ má jà pín ẹ má jà túká. wala tafarraqu. ẹni tínú bá ń bí ẹ kó sọ tiẹ̀ síta ká bẹ́ bẹ́ẹ̀. wala tafarraqu. ó tán síbẹ̀. àjọ ni pọ̀ kárìn ká pọ̀ yẹniyẹni. wala tafarraqu. kí la fẹ́ wá ń di ìbàjẹ́. wala tafarraqu. kí la fẹ́ wá ń bi kó dàrú. wala tafarraqu. kí la fẹ́ wá ń bi ká máa bára wa jẹ́. ká máa rojọ́ káàkiri. bihablillahi jami'an wa la. èyí tó lọ́n ṣe yóò tó wa ẹ bá dé Amẹ́ríkà ẹ máa bá sẹ́yìn bẹ́ẹ̀. amẹ́ríkà lọ́hùn. àfi tí Honorable Shina Pellar bá wọ̀ bẹ̀ lókù. tọ́ bá wọ bẹ̀ ló kù. ẹ bá dé Ghana ẹ máa bá ẹ bá dé Saudi lọ́dọ̀ Prince ẹ máa bá ń bẹ̀. ẹ máa dé bẹ̀ ẹ máa bá wọn ẹ bá bẹ̀. dé Turkey ẹ máa bá ń bẹ̀. gbogbo bẹ̀ ni. ẹ bá dé London ẹ máa bá sẹ́yìn ìbò lẹ bẹ̀. fẹ́ tẹ̀ sí bá wọn bẹ̀. ògo àgbáyé ni. ògbó àgbáyé ni. kò wá sí kan méjì tí Honorable ń polówó ju Ìsẹ́yìn lọ. ìsẹ́yìn. wọ́n ní ẹgbẹ́ àzikiri ẹgbẹ́ wọ̀ sẹ́yìn fún wa. wala ẹ máa bá mi tafarraqu. lẹ́kì ẹ máa bá mi l'Abuja Ìsẹ́yìn ni ẹgbẹ́ wa. ìsẹ́yìn ni ẹ gbé ẹ wa. máa pariwo ànábì fún wa. ẹ máa pa wà nábì ń bẹ̀. eléyìí náà tó wa ní fàárì. ó tó wa. ayé alukóran tó sọ wa pé divided we fall. ẹ dákun ẹja tún àárín yẹn ṣe. ká tún àárín yẹn ṣe. àkàkà. akakakaka imalaka lawu. ọmọ ìyá wa ó dọwọ́ wa gbogbo apátátá wa ń sẹ́yìn pátá olówó ọlọ́run ló so wá pọ̀ nbẹ pé ká jọmọ sẹ́yìn. Ọlọ́run ló so wá pọ̀. tó bá wù ọlọ́run lè ní Honorable Shina Pellar kó bọ́ sí Kwara. kó sí Kwara. àmọ́ ọlọ́run ní Ìsẹ́yìn mo fún yín. ìsẹ́yìn mo fún yín o. ó dọwọ́ yín. ó dọwọ́ yín. ẹ jẹ́ ká jọ ṣe. kájọ ṣe. ká lè débi tá ń lọ. kájọ gbé sẹ́yìn lárugẹ. ẹni tí ò bá lọ́mọ ya ẹ mọ problem tó wà ń bẹ ni. imalaka ó lawu. dàbí ẹni tí ó lọ sógun tí ó wà ní nǹkan tó fi jà ẹ mọ̀ kó abógun lọ ni. ọ̀fẹ́ lọ jà lógun àbọ̀ ń lọ sóko ọmọkọ́ dání. ọmọ ìyá wa ni Honorable Shina Pellar. inshallah. ẹgbẹ́ ọlọ́run ẹni wo àmín. ẹni ṣubú àmín. kò ní dàrú mọ́ yín lọ́wọ́. allahumma àmín. gbogbo ibi tó kù sí nílùú sẹ́yìn ọlọ́run bá a tún ṣe. àmín. ọlọ́run bá a tún ṣe. àmín. ọ ní ṣàdúrà ni. inshallah. a máa ṣe bisiri la ilaha illallah bíyàkì la ilaha illallah lẹ́ẹ̀mejì la máa ṣe. ẹ̀ẹ̀mejì láàwí. ọlọ́run kó wọlé àṣẹ tó wà lára la ilaha illallah. ọlọ́run kó wọlé àṣẹ tí ń bẹ lára la ilaha illallah. bàbá yìí ṣe títí. òun làwọn bàbá yìí ṣe títí. tójú wọn fi jojú ànábì wa Muhammad. tójú wọn fi jojú ànábì wa Muhammad. láwa ní í dàṣẹ. láwa ní í dàṣẹ.
agbada yín dàṣẹ. agbada yín dàṣẹ. la ilaha illallah tẹ̀ ṣe náà ni. látara la ilaha illallah tẹ̀ ṣe náà ni. ẹ máa kú iṣẹ́ bàbá o. ẹ kú iṣẹ́ Ọlọ́run ẹ kú iṣẹ́ tànẹ́ Muhammad tẹ́ filẹ̀. la ilaha illallah bíyàkí la ilaha illallah ẹ wí. bisiri la ilaha Allah bíyàkí la ilaha Allah. ẹlẹ́kejì bisiri la ilaha illallah. لا إله إلا الله bíyàkí la ilaha illallah. bisiri la ilaha Allah bíyàkí la ilaha Allah. ẹ tún pé bisiri la ilaha illallah bíyàkí la ilaha illallah. bisiri la ilaha Allah bíyàkí la ilaha Allah. ọlọ́run bá ṣe ń wì í jẹ́ kí pálásọ̀ bá wa kó máa tuntun sí ni. amiina. gbogbo ẹni tó bá sunkún ọbẹ̀ kó bẹ́ẹ̀rin jáde ni. àmín. àsìkò tí kò dùn kó pọ̀ kéku kébi eku ẹyẹ kébi ẹyẹ. Allahumma àmín. ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn mi ò pọ̀ fún àdúrà mo ń ṣe o. bisiri la ilaha bíyàkí la ilaha bisiri la ilaha bíyàkí la ilaha bisiri la ilaha bíyàkí la ilaha bisiri la ilaha bíyàkí la ilaha. ẹ jẹ́ àjọ wí ni. oorun tẹ́ ẹ máa sùn lálẹ́ máa yàtọ̀. ẹ jẹ́ àjọ máa wí. ó di márùn-ún. bisiri la méjì tó kù ẹ jẹ́ àjọ wí. الله bíyàkí la ilaha bisiri la ilaha Allah bíyàkí la ilaha Allah. ó bẹ̀ ọ̀kan jájọ wí. ẹ lásán ẹja wí taratara ẹja wí taratara tẹ̀mítẹ̀mí. wàá gbé microphone ilẹ̀ fún bàbá tó fẹ́ ṣe wá sí. Inshallah. bisiri la ilaha illallah لا إله إلا الله bíyàkí la ilaha بزر لا إله إلا الله بياكي لا إله إلا الله رقباس لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم محمد رسول الله صلى الله عليه وسلم موكي أبا أكبر مولانا سماحة سيدي الإمام الحاج عبد الحفيظ bàbá ní gbogbo lẹ́lẹ́kí báyọ̀ máa gba ẹ̀ ní màá padà sí ibú. àmín ya Allah. ọlọ́run wọlá àwọn àríwáwù la ilaha illallah kó wọlá àwọn àwòtáàdù la ilaha illallah kó wọlá àwọn àníwáwù la ilaha illallah. èyí tẹ́ fi dájọ́ dùnú ìgbádà sínú ilẹ̀ sẹ́yìn ọ̀dọ́ sí lọ́hún ní ẹ̀ má jẹ́ ó yíwọ́ o. àmín.